guarantor may disappoint you. Abẹ́ ò tí ì rírí ẹni tẹ́ ẹ dúró fún kò sí problem, kò sí wàhálà tí ó bá fi dúró fún wọn ó kó bára ẹni yẹn o. Àmọ́yé àwọn èèyàn bíi mẹ́ta bẹ́yìn yẹn ni kí wọ́n dúró fáwọn kan fi já owó èmi kí n dúró ẹ̀yin lè sá lọ èmi ò níbi tí mo sá lọ ọjọ́ wọn á bí nílé rè pé ṣé Ọlọ́run yàn sọ fún pé lè sá lọ ni torí bẹ́ẹ̀ lè sọ wípé ọkàn ènìyàn burú jáì ó kún fún onírúurú ẹ̀tàn gbogbo lọ. So you may stand as sorting for somebody and that person disappoint you, Madam Kwasida, and that person disappoints you. Ṣùgbọ́n Ọlọ́run tí à ń sọ̀rọ̀ rẹ̀ is abundantly able. This God I'm talking about, his ability and faithfulness is authentic. Ó dájú. Yorùbá máa ń pa òwe pé tí ògùn ẹni bá dáni lójú a lè fi gbárí. Tí Ọlọ́run yìí kọjá ògùn kì í ṣe rin. Ọlọ́run ni. He's not a politician that needs your vote before he becomes God. You don't need to campaign for him. Vote for me. I will do this, I will do that. But once God has spoken, he has spoken. Only forever, O Lord, thy word is settled in heaven. Only ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. I pray this morning, the Lord will give every one of us the grace to trust God absolutely and know that our God is able in Jesus' name. Amen. Ohun tí mo sọ náà ni pé mo gbàdúrà láàárọ̀. Olúwa yóò fi oore ọ̀fẹ́ fún èmi àti ẹ̀yin ká lè gbàgbọ́ pé Ọlọ́run yìí tí à ń sìn ó tó láti ṣe ohun fún un and we will do it in Jesus' name. Amen. What is able? What is able? Ó tó, kí ni ìtumọ̀ kó tó? Tabaníkà wò ní Yorùbá, ó tó can be seen in different perspectives. Stop it. Ó tó. Ṣé mo pín yẹn ni? Mo ló tó yé rojọ́. Ó tó yé pariwo. Ṣùgbọ́n in English fashion, able. What is the meaning of being able? Able means having the ability, having the power or considerable skill to do something. When you have the power, you have the skill, you have the intelligence, and you have the opportunity to do certain things. That is what is called able. Who qualifies into this realm? God. Every man, there is limitation to what man can do. There is limitation. A mother will say, look at me, my son. Face your studies or do what you are doing well. My train ready. Èmi ò kàwé o, ṣùgbọ́n ibi tí ayé kàwé dé, màá jẹ́ kó kàwé débẹ̀. Anything can happen to that man. He may die suddenly. He may lose his job suddenly. Many people lost their job in one bank. I don't want to mention it. In one bank. Huh? Before we started COVID, they did not know they will lose their job. And they've lost it. If such a person had promised wife, promised children, promised friends, promised siblings, or promised parents, will he be able to fulfill it? No. That is limitation of man. Ohun tí mo sọ ni pé èèyàn lè sọ pé mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ dọ́gbọ́n, mo fẹ́ dọ́gbọ́n, mo mi dáadáa, ní tí ìyá ò lè ṣe máa ṣe fún wọn, irọ́ ni. Ó lè fẹ́ ṣe, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ènìyàn, ó mọ̀ ní oore ọ̀fẹ́ àti ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tí mò ń bá yín sọ láàárọ̀, our God is able. Kí ni mo wí? God is able. Bó bá wá pè ní our God, make it personal. My God is able. I'm giving you a personal word. Take it home. Stand anytime. My own God, Ọlọ́run tèmi, he is able. You know in Daniel chapter 6 verse 20, when King Darius went to the den of lion where Daniel was kept, he asked him a question. Daniel, the servant of the living God, your God whom you serve day and night, is he able to deliver you? He down only, oh yes, my king. As he has seen me sinless before you and before him.
He has sent his angels to shut the lion's mouth for me. So you must believe that your God is able if you are really serving that God. Praise the Lord. Amen. Let's examine what God is able to do. Number one, he is able to do all things. Listen, tí o bá ṣe, it doesn't mean that he cannot do it. Kò ṣe fún ìdí pàtàkì ni. Tó o bá ń gbàdúrà tó o ti rí dáhùn fún àdúrà yẹn, má sọ̀rọ̀ ètí nù. Your God is able. And tó o bá mọ̀ bí a ṣe ń bá Ọlọ́run rìn, nínú ìrìn àjò mi tí bá ti ń béèrè kankan lọ́wọ́ ẹnìkan, lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì dáhùn, ó ní rísìn ni. So àwọn mìíràn ti máa bá wọn béèrè nǹkan kí ló Olúwa ó nídìí o lọ́wọ́ fún ìfèsè kìíní. And at the end of the day, if you are a truly child of God, when God show you what happened, you will be able to praise God. Tó bá wá rí tí Ọlọ́run ṣe, wà lè yin Ọlọ́run ló gbogbo Ọlọ́run ló máa yọ mí, Ọlọ́run ló yọ mí tí ò jẹ́ kí n tí mò ń béèrè yìí kó bọ́ sí i. Praise the Lord. Amen. Praise the Lord. Amen. Can I hear Luke 1:37? Then for your own self you can write it down. Jeremiah 32:17 and 27. Write it down. Jeremiah 32:17 and 27. Matthew 19:26. Luke 1:37. Only there is nothing impossible for God. He is able. There is nothing impossible for God. Our God is able. Can you move? Our God is able. Then in Jeremiah 32:17 and 27, only you want your Lord gbogbo ẹran ara. Ó ń ká wà tó ṣòro ṣe fún ọ. Kò sí 27 yẹn. Only is there anything possible for me? Ìdáhùn rẹ̀ ni pé kò sí. So he is able to do all things. Then number 2, he is able to deliver his children. In Daniel 3:17, write it down. In Daniel 3:17, when Nebuchadnezzar, the king of Babylon, forced people to serve idols. Ọba Nebuchadnezzar, ọba Babiloni, ó ní kí gbogbo àwọn èèyàn sin ère tó ń gbé kalẹ̀. Ṣùgbọ́n àwọn mẹ́ta kan yarí. Can you mention their name? Meshach, Shadrach, and Abednego. Wọ́n yarí. Wọ́n ní gbọ́. Ó yí ọba kò yẹ ká fún ẹ lésì. Ṣùgbọ́n Ọlọ́run wa tí àwa ń sìn, ó lè gbà wá. Can you do that? Can you say that in the face of storming situation? Ọlọ́run wa tí àwa ń sìn, ó lè gbà wá. So Ọlọ́run rẹ tó ń sìn yìí, ó lè ṣe kí ni? Ó lè gbà wá. That is Daniel 3:17. Then number 4, he is able to heal the sick. He is able to heal the sick. In Exodus 15:26, just write it down. Exodus 15:26, only I am the Lord that healeth thee. Èmi ni Ọlọ́run tó mú ọ lára dá. Then when I go to Matthew 9:28 to 38, Matthew 9:28 to 38, the lepers came to him and they said, if you wish, you can make us clean. Only do you believe I am able to do it? And he, yes, we believe. And he touched them. Final, authentic, settled. Ó ti fọwọ́ kàn wọ́n dẹ̀ gba ìwòsàn. Praise the Lord. Are you here? Number 5, he's able to save to the end. I want you to read this. Hebrews 7:25. Our God is able to save to the end. Kì í ṣe pé yóò save ẹ, yóò dá ibi sílẹ̀ lójú ọ̀nà. Rárá o. Èmi tún padà bọ̀ wá. Láti mú yín, mo lọ pèsè àyè sílẹ̀ fún yín ni. Láti mú yín wá sọ́dọ̀ èmi ti kára mi. Pé níbi tí mo bá gbé wà, kẹ́ lè wà níbẹ̀ pẹ̀lú. There is no other founder of a religion that makes such a promise to their followers. Kò sí nínú ẹ̀sìn ọ̀hún tó wà lórílẹ̀-èdè àgbáyé. Kò sí tí adarí wọn ti sọ pé ẹgbẹ́ o tí ń bá lọ o èmi ó padà wá láti mú ìlọ sọ́dọ̀ èmi ti kára. Láti mú ìlọ sọ́dọ̀ èmi ti kára mi.
Praise the Lord. Praise the Lord. Let's read Hebrews 7:25. Nítorí náà, ó sì lè gba wọn là pẹ̀lú títí dé òpin. Ẹni tí ó bá lọ Ọlọ́run wá nípasẹ̀ rẹ̀. Whosoever cometh unto God is able to save till the end. Nítorí tí ó ń bẹ láàyè títí láé láti máa bẹ̀rẹ̀ fún wọn. Inasmuch you believe in the Lord Jesus Christ, He is able to save you to the end. Number 6, He is able to keep us in perfect peace. Can I hear Isaiah 26:3? He is able to keep us in perfect peace. Ọlọ́run lè gbà wá. Ọlọ́run ó lè gbà ìbí. Ọlọ́run tèmi lè gbà ní ọmọ tí ó dẹ̀ máa pa mí mọ́ ní àlàáfíà pípé torí ọkàn mi sinmi lé. Ṣé ọkàn tiẹ̀ náà sinmi lé Ọlọ́run? Kí ló ti wí? Ìwọ yóò pa wọ́n ní àlàáfíà pípé. Ẹ̀kẹ́ni tó sinmi lé ọ. Torí tó gbẹ́kẹ̀ rẹ̀ lé ọ. Ṣé bá dé Isaiah 44:10? Ó ní pé òkè àwọn òkè lè sídìí. Kí gbogbo wọn lọ, gbogbo nǹkan lè dàrú. Ó ní ṣùgbọ́n májẹ̀mú àánú mi kì yóò fi ọ sílẹ̀. Kí ló ti wú ẹgẹ́ ń gbọ́ ní? Nítorí àwọn òkè ńlá lè ṣí lọ. Àwọn òkè ńlá lè sí lọ. Ṣídà máa lè dì. Òkè kéékèèké níbi, ṣùgbọ́n oore mi kì yóò fi. Oore mi, my goodness will not leave you. Bẹ́ẹ̀ni mi kì yóò ṣí májẹ̀mú àlàáfíà. Májẹ̀mú àlàáfíà rẹ̀ ni ò ní sí nípò fún ẹnikẹ́ni wa. Torí kó ṣàánú fún wa. Kì í ṣe ìwà mímọ́ wa, àánú la rí gbà. Kí ni mo lárí gbà? Àánú rẹ̀ ò dẹ̀ ní fi wá sílẹ̀. Then number 7, màá fẹ́ kẹ̀ka Ephesians 3:20. Ó ní he is able to do more than we expected. Ìyẹn gan ni. And God is able to do more than what we expected. He is able to do more than what we expected. Can I hear Ephesians 3:20? Kí ló ti wí? Ẹni tí ó lè ṣe ọ̀pọ̀lọpọ̀. Ẹni tí ó lè ṣe ọ̀pọ̀lọpọ̀. Fún gbogbo èyí tí a Ju gbogbo èrò tí èyí ń bèrè lọ. tàbí tí a ń lò. Yes. Lọ gẹ́gẹ́ bí agbára ti ṣiṣẹ́ nínú wa. Gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nínú wa. He can do more than what we are expecting. So whatever you may be expecting, I'm telling you, whatever you may be expecting in your life, this God to do more than what you are expecting. Ó lè ṣe gbogbo èrò wa lọ. Má bẹ̀rù. Ó ní èmi ní má ṣe bẹ̀rù, ó bẹ lọ́dọ̀ mi. Bógun ayé bá dé, má ṣe bẹ̀rù, á yanjú rẹ̀. Bógun ọ̀tá bá dé, má ṣe bẹ̀rù, á kọjú rẹ̀. Èmi ní má ṣe bẹ̀rù, ó bẹ lọ́dọ̀. That one acted, and I love the cross there. Èmi kì yóò bẹ̀rù ìjì tí ń jà nínú agbami ayé. Sọ wọ́n pé bàbá rẹ̀ ló ń tukọ̀ lójú ọkọ̀ òfurufú, orí mi nìyẹn o. Èmi kì yóò bẹ̀rù ìjì tí ń jà nínú agbami ayé nítorí pé bàbá mi ló ń tukọ̀, ó sì mọ̀ pé mo wà. Don't be afraid. N tó máa ń bà yẹn lẹ́rù máa ń dé. Ní Yorùbá sọ pé tọmọdé bá dé bí ẹ̀rù bàbá. Sórí tẹ́rù bàbá jẹ́ kí ẹ̀rù bà ọ́. Ẹ̀rù ti bà àwọn kan rí nígbà tí ọba orílẹ̀-èdè mẹ́ta tí ó dìde sí àṣà àti Jèhóṣáfátì, wọ́n ní ẹ̀rù sì bà, ó sì sátọ̀ Ọlọ́run lọ. Má jẹ́ kó sátọ̀ èèyàn lọ. O ò lè rí ìrànlọ́wọ́ ń bẹ̀. Kò sí ìrànlọ́wọ́ tó lọ gbà nílé babaláwo, nílé olóògùn tí wọ́n di nǹkan fún ọ. Kó o sádọ̀wọ̀ àwọn àjẹ́ kó lọ gbà lọ́wọ́, wọ́n á gba nǹkan mí padà lọ́wọ́ ẹ̀. Babaláwo á sọ fún ọ pé ọwọ́ bàbá ẹ̀ lẹ sọ fún mi, a ní sèwọ náà béèrè. Ṣebí gbàtàrà ń jó wàràwàrà sí lòun wá bó ti ní sòrò. Ó kàn lè gbá lásán. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ní fúnni. Kì í ṣe fúnni gbà. Tó bá fi ẹ̀bùn kan fún ọ, kò ní gbà padà lọ́wọ́ ẹ̀. Ṣé mọ̀ pé ogún ọdún tó ti kọ Sọ́ọ̀lù lọ́ba? Kí ni Sọ́ọ̀lù sì ń ṣe? Ó sì wà lórí ìtẹ́ tó ṣe kábíyèsí fún un. Kọ́lọ́n padà lẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run gan, ẹ̀bùn tó ti fún sí máa manifest. Ìwọ tó bá wà nínú ẹ̀mí ló fi mọ̀ pé ilé ti ń dò. Did you hear me? So God is God that is able to do more than we expected from Him. So don't be afraid. Number 2 thing that we will do
So we are handing it up this morning, my dear people. Number 2 thing you will do is serve God honestly to make your light shine among men. In Matthew chapter 5 verse 16, only let your light so shine among men that they will see your good work and do what? Praise your God. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ láàrin gbogbo ènìyàn. Ẹ̀gbọ́n tó bá Dárúsì sọ yẹn ni ní Daniel 6:20. Daniel ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run rẹ tí ìwọ ń ṣètò ọ̀sán tòru. Kí sọmọ Ísírẹ́lì lọ kábíyèsí yẹn. Ṣùgbọ́n wọ́n identify Daniel bí ẹni tó sin Ọlọ́run. Only so is he able to deliver you? I mean, that's a challenging something. Ever imagine what would have happened if Daniel had been killed by the lions and he couldn't answer the question? Amen? Answer the question. They will not believe in that God. But God answered. God did what? God answered. He answered and he kept him alive. Then you know what the king said? All those who put Daniel in the den of lions, he sent them and their family down there. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Number 3, brethren, trust in him always. Ẹgbẹ́kẹ̀lé títí ayé. Ẹgbẹ́kẹ̀lé nítorí Ọlọ́run Jehovah ó ní àpáta ayérayé. Put your trust in him. Sanitize your hand. Put your trust in him. When you put your trust in him, he knows those who put their trust in him. I don't know if I see somebody who can open Nahum chapter 1 verse 7 for me. Nahum chapter 1 verse 7. Quick. Nahum. Ìwé wòlíì Nahum. Orí kìíní ẹsẹ̀ keje. Ó ní rere ní Olúwa. Ó yá. The Lord is good. A stronghold in the day of trouble. A stronghold in the day of trouble. And knows those who trust in him. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Rere ní Olúwa. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Wọ́n ti rí Yorùbá ẹ̀ka fún wa. Rere ní Olúwa. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Olúwa sì mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Ohun tí Yorùbá ẹ̀ sọ nìyẹn. Praise the Lord. Praise the Lord. Rere ní Olúwa. Ààbò ní ọjọ́ ìpọ́njú. Òun sì mọ àwọn tí ó gbẹ́kẹ̀lé. Listen to me. So gbẹ́kẹ̀lé Olúwa. Ó mọ̀ wọ́n. Ó mọ àwọn tó gbẹ́kẹ̀lé. Tó bá lọ gbẹ́kẹ̀lé káwá wú ọ̀fẹ́ tó gbẹ́kẹ̀lé Olúwa tó gbẹ́kẹ̀lé. Bóyá o sì lẹ́yìn ọ̀nà àgbà. Ọmọ tí wọ́n pè lẹ́yìn ọ̀nà àgbà. Ó gbẹ́kẹ̀lé nìyẹn o. Ó sì ní òkà ẹlẹ́lọ́. Kì í bá tì ní ìwọ̀sà. Wọ́n ní kó ka yọ kó lọ wú ẹ o. Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Bóyá fi awọ ẹkùn wọ́n fi ṣe gbẹ́kúdè fún ọ. Ó lè ra awọ ẹnu. Dàbí lóhùn. Láìpẹ́ kiri ẹnìkan ìfà awọ ẹnu gbẹ̀gbẹ̀. Ìgbẹ́ ẹkùn kú ní rí awọ rẹ̀ lò. So ó gbẹ́kẹ̀lé Ọlọ́run nìyẹn. Ìwọ tó bá sọ pé ó sì ní tó nǹkan ọlá. Ó tanra rẹ̀. Tó ti gbọ́ kí ni mo wí? Torí bẹ́ẹ̀ ni sọ wípé ó fọ́ orí àwọn aláfọ̀ṣẹ. The Lord will help us in Jesus' name. The final point there is have strong faith in the Lord. If you want to enjoy the ability of God, the gift of God, the pleasure of God, the fullness of God, you must have undiluted and unfailing faith, unwavering faith. Tó bá fẹ́ gbádùn ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run, tó fẹ́ gbádùn agbára Ọlọ́run, tó fẹ́ gbádùn ayọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ ní ìgbàgbọ́. Kí ni mo wí? Kó dẹ̀ jẹ́ni tó yin Olúwa. Bó o bá yin Olúwa, ọ̀nà máa ń là. Jẹ́ ẹni tó ṣe kí ni? Mo mọ̀ pé Olúwa dára, bó ti wù kó rí o, ìpọ́njú ayé lè pọ̀ síbẹ̀. Ìdààmú ayé lè pọ̀ síbẹ̀, Olúwa dára. Bẹ̀rẹ̀ jẹ́ ẹni tó yin Ọlọ́run. N tó tí ì rí gbà yẹn yin Ọlọ́run. Wọ́n sọ pé ẹjọ́ ṣé ìgbàgbọ́ èmi débi kan báyìí tó bá ti bẹ̀rẹ̀ sí dá Sátánì ni Sátánì àmọ́ á fún ẹ ní fídíò àwọn wrong thing tí wọn náà bá ti gbà lọ́wọ́ ẹ pé òótọ́ mọ̀ ní ẹgbẹ́ ẹgẹ́ ronú o ọ̀rọ̀ mi ti gbà ronú o kí n dérò ara mi pa ó lọ nìyẹn ó mú ẹ lọ nìyẹn bí wọn bá sá ogun tọ́lọ́run ò lè ṣẹta ní ọ̀bọ̀ ṣe
dá mi lóhùn. Ntọ́lọ́hún ò bá ṣe ṣé èèyàn lè ṣe. Aṣòro ṣe bí ntọ́lọ́hún ò ṣe. In conclusion, brethren, relax in the situation in which we are. Nírú àkókò tá a wà yìí, ẹ fọkàn yín balẹ̀. Because your God is abundantly able to secure your peace. Is abundantly able to do more than you expected. Ohun tí mo sọ ní òyìnbó yẹn ni pé ẹ̀yin èèyàn mi, ẹ̀yin àyànfẹ́ nínú Kristi, ẹ fọkàn yín balẹ̀. Ní irú àkókò tí a wà yìí àti ní ọjọ́ gbogbo, nítorí pé Ọlọ́run rẹ, Ọlọ́run tèmi tí èmi ń sìn, Ọlọ́run wa tó fi ọmọ bíbí rẹ̀ ṣe ìràpadà wa, ó tó láti ṣe gbogbo fún wa. May the Lord bless us in this way. Wàá fọ́ tí jókòó yẹn náà ní kò dúró. Bí orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa mo gbé ọ̀gá. Torí pé ó tó fún mi. Ó tó fún mi. Ohun tí bàbá àti ìyá mi ò lè ṣe. Ìwọ Ọlọ́run lè ṣe é. Ó tiẹ̀ ti ń ṣe é. Ó tó fún mi. Tọ́lọ́run bá tó fún ọ. Ó yá kíákíá tẹ̀lé kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Abundantly. Abundantly. He said, abundantly. Go deliver. Number 2 ni Olúwa gbé ẹ̀rù mi, be my fear. Ibi tí ẹ̀rù ti ń bà mí, be my fear. Láti ìṣẹ́jú yìí lọ, because you are able, gbé ẹ̀rù mi, be my fear. Ó yá àdúrà. We pray. Wọ́n wá pé Ọlọ́run sọ fún Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Olúwa gbé ẹ̀rù mi kó fún mi ní fọkànbalẹ̀ ṣe. Àbí kí ló fẹ́? Bẹ́ẹ̀rù ẹ̀ wá fún mi, bó bá gbẹ́rù rẹ̀ wá. Bó bá gbẹ́rù rẹ̀ wá fún mi, mi ò lè bẹ́ẹ̀ gbà. I even thank God for the grace of God that He has given unto me. Bó bá gbé dé ha. Nígbà tá a bá tún pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀rín ló gbè kúrò. Ọ̀rẹ́ rí kú òní. Sometimes I go off record. Ewu bá lù wá gbẹ ẹ̀rù mi kó fún mi ní fọkànbalẹ̀ ṣe. Gbogbo tí bá bẹ̀rẹ̀ lẹ́rù láyé ó ní kó sọ fún Ọlọ́run. Ó ní ẹ̀rù ń bà mí lórí ọmọ báyìí, ẹ̀rù ń bà mí lórí iṣẹ́ mi, ẹ̀rù ń bà mí lórí bí mo ti yanjú ọ̀rọ̀ mi, ẹ̀rù ń bà mí bí mo ti ṣàṣeyọrí. Gbogbo ẹbí ọlọ́wọ́ mo gbà fọkànbalẹ̀ tiẹ̀. Torí ó sọ pé ó pamọ́ ní àlàáfíà pípé iye ọ̀fẹ́ mi tó ṣe mí lé ọ. Ó dẹ̀ tó sọ fún mi, ó ní ìwọ ló lè ṣe púpọ̀ ju èrò mi lọ. Take my fear and give me your rest of mind. Give me your peace. Ó yá àdúrà. Olúwa gbà mí ní tèmi gan ti ń ṣẹ̀rù bara mi. Ọkàn tí mo ìwọ fúnra níbi èmi gan ti ń ṣẹ̀rù bara mi. Tí mo rò lọ́lọ́kùn ló ṣe kò tí ì sí ẹlòmíì àti kú tí kú tó dé. Kan tó wà náà sì pé kú tí ń gbọ́ ní ọ̀nà ilé rẹ̀ àti kú kó tó dé. Yes, ìjọ tí mi ò kọ́kọ́ tí ì sùn tí mo rí pé I'm speaking with the inspiration of the Lord. Call the name of Jesus and say, Lord, níbi tí èmi gan ti ń ṣẹ̀wọ̀n bá yí ara mi, Olúwa gbà mí. Ohun tí ò yẹ kí n kó mọ́ yà tó wá ń rò títí ẹ̀jọ̀ kí ló gé nínú ròrò? Is anything? Kí lè yẹn lè gé nínú ròrò? Wò ká ẹ náwó ọ̀ka ẹ báyìí, adé yìí kù ọ́. Situation lè dọ́gbadélé possible. Tó bá dọ́gbadélé àdìsí Ọlọ́run tí gbogbo ẹ̀ bá dùn yìnyín ẹjọ́ ta ni ó sin Ọlọ́run. Kò sí èmi ló ṣe fún tó ní wàhálà ó ti sọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yóò sì mú ṣẹ mo mọ ọ̀rọ̀ rẹ̀ pa wọn àjòkò bàbá kò lè ṣàìkọ́ ọjà láàrin wàhálà lórúkọ Jésù. Ọmọbìnrin kan ti ń ṣẹ̀rù bara mi. Ohun tí ò yẹ mọ́ yàgbẹ́ ara sí mo ti yàgbẹ́. Ohun tí níjọ́ yẹn báyìí gbà mí Jésù sàmì Ọlọ́run àbẹ̀wò bara mi Olúwa gbà mí lẹ́yìn wá fi léyìí fún ẹ̀jẹ̀ ìgbàgbọ́ náà ó gbàrà wa. Ẹsẹ̀ bí lẹ́yìn kan sọ fún mi màá stop àdúrà yìí ní ojú fẹ́ wọ́n dùn. Ẹsẹ̀ bí lẹ́yìn kan sọ fún mi ó ní I will be enemy to your enemy. I will trouble those who trouble you. Ó ní lórí yẹn tí wàá kọ pé agbára tó yọ mí lẹ́nu bàbá.